lẹ́ẹ̀kan sí i. Ọba àwọn tí ń wò wá láti ilé tí ń gbọ́ wa. A kíra wa lẹ́ẹ̀kan sí i pé a kú ìbẹ̀rẹ̀ Ramadan. Ọdún 1441 Nàìjíríà tó ṣe déédé pẹ̀lú 2020 Mìlàdíà. Èyí tí a ṣe ṣáájú nínú part A tí ẹ ti kọ́kọ́ wò yẹn. Òun ni orin lábáwá àgbélẹ̀rọ èyí tí a kọ kọ́mọdé tẹ̀lẹ́gbò fún Ramadan. A ti kà á lẹ́yìn ìgbà tí àwọn ọmọ wa méjì ṣe mọ̀kọ́dímọ̀ ṣáájú. Èyí tí ó wà nínú part B òun náà ni ìtumọ̀ díẹ̀ tá a fẹ́ tú nípa tó rin lábáwá náà kó jọ. Abdullahi tẹ̀síwájú nínú orin tá a fẹ́ fi túmọ̀ tó wà nínú orin náà. Ìrọ̀hìnmọ́ ìgbóòlù mi ṣàrí sọ ni fásọ̀mù nínú rọ́ọ̀bì orin àrùkà ni. Kó wá ní kí oṣù Ramadan. Ìgbà tí ń wọlé bọ̀ wí pé káàbọ̀. Ramadan àti retí rẹ̀ sọdé dáadáa kó wá wí bẹ́ẹ̀ ọkùnrin wí bẹ́ẹ̀ obìnrin wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Bùnábì sọ ní kánà fárúdọ́. Padà sókè. Yọ̀rọ̀ ìbò ikú ìlú mi ṣàkóso mi. Bí gbogbo ènìyàn ti ń wí bẹ́ẹ̀ tí wọ́n kí Ramadan wí pé ní máa wọlé máa rọra àwa náà. À ń wí bẹ́ẹ̀. Fọ́sọ́mù nínú rọ́ọ̀bìrún ilẹ̀ àrùkà ni. Nítorí pé ní Ramadan tóbi òpó kẹrin ni nínú ẹ̀sìn. Tẹ́rí Bùnábì sọ ní kánà fárúkọ. Kí Ramadan wọlé ká wá dákẹ́ bí ẹni pé àmọ̀ kọ́ wọlé. Eléyìí ni àgọ́ sí àwa ni. Fàná fún un làwa sì ń ilẹ̀ ìdá ni. Àǹfààní Ramadan tayọ bẹ́ẹ̀ odidi ọgbà ńlá tó fẹ̀yìn nínú àǹfààní. Padà sókè. Tẹ̀lé Bùnábì sọ mi kánà fàrúkọ fàná fún un làwa sì ń ilẹ̀ ìdá ni. Mo sọ wípé ní àǹfààní Ramadan pọ̀. Ọ̀rọ̀ ayẹ kíkó retí wípé ní kí láǹfààní Ramadan àti mọ̀tẹ́lẹ̀. Nínú àǹfààní Ramadan tá a mọ̀tẹ́lẹ̀ náà ní wípé Ọlọ́run bá sọ Ànábì sọ fún wa wípé ní ẹ̀kúlù lọ́wọ́ tabaraka wa ta'ala. Kùlù àmẹ́lì bí ni àádá máa fa wà lẹ̀wú ńlá sọ́ọ̀m. Fàínà wúlí fàánẹ́lẹ̀ sí ají sí ibi yìí. Gbogbo ṣẹ́tọ́ máa níbi àádá máa bá ṣe òun ló ní. Àyàfi ààwẹ̀ èmi ni mo ní èmi ló ṣe é fún. Èmi ní sẹ́sán rẹ̀. Sọ́ọ̀mù ni wà ánàlẹ̀ ní ají sí ibi yìí. Ànábì ló wí bẹ́ẹ̀ kọ́lọ́run ọba sọ bẹ́ẹ̀. Mutafakọ alẹ́ ìràdísì ni bẹ bá òun sọ ìlú Bukhari ẹ bá ń bẹ̀ bẹ́ẹ̀. Ó ní hadith number 5927 nínú sọ ìlú Bukhari bẹ bá kú níbẹ̀. Bẹ bá lọ sọ ìlú Mùsùlùmí òun náà bá ní hadith 1151. Wípé ọlọ́run ọba sọ wípé. Àsọ́mù ni. Èmi ni mo làwẹ̀ àtàkà falùbí kọ̀bùrì. Èmi ní sísẹ̀ san fẹ́rú. Àwọn afáwọn ń wo wípé ní irun táǹkì ń kọ́ta lónìí. Zakaríyọ ń kọ́ta lónìí. Hajjita ń kọ́ta lónìí. Ọlọ́run náà yan gbogbo ẹ̀ fún wa. Kí ló dé tó tún wá specialize àwẹ̀ lọ́tọ̀? Àwọn afáwọn wà lọ́wọ́ wà bọ̀. Ọ̀kan náà àwọn afáàtọ̀ wá sọ̀rọ̀ ń pẹ̀. Òun náà ni afáàtọ̀ kọ tẹ̀síìrì tí wọ́n ń pè ní Aljami ilé Ahkami Quran. Wọ́n mú bá jínú ní máa tàdọ̀ mọ́nà gómìnà súnà wà áyè fòrkọ́n. Àfáàwá náà ni Abu Abdullahi Ahmed bin Muhammad al-Ansari al-Qurtubi tí ó gbajúmọ̀ pẹ̀lú Tafsir al-Qurtubi. Àfáà náà jí ó yé wa wípé ìdí méjì lọ́lọ́run fi dá àwẹ̀ èèyàn sọ́tọ̀ pé tòun làwẹ̀. Alákọ̀ọ́kọ́ ọ̀dì tọ́lọ́run fi dá àwẹ̀ èèyàn rí òun ni wípé sọ́mù Ramadan wà wáṣídà ú yẹ́mùnà òní máa àmì mẹ́láàzì nọ́ọ̀sì wáṣà wá àti yẹ́mùnà ọ̀nàṣà mi mẹ́láàzì nọ́ọ̀sì wáṣà wá àti à. Bẹ́ẹ̀ bá ń gbà lọ́wọ́ èèwọ̀ ní gbogbo ń tọ́ jẹ́tọ̀ fún ọtí ìbá sí inú Ramadan ọmọ wo òsì gbọ́dọ̀ fún ọkàn. Sáírù ní Ibadat àwọn ọ̀nà ìgbàjọ́sìn yóò kú orí bẹ́ẹ̀. Bá a bá fẹ́ kírun nísìn, a lè mú mi.
abunukun bembe iru re na be na alqurani ninu suratul sad ba lo ninu suratul sad ni bi ta alqurani tin so fa won kan wi pe la marhaban bihi wa akharu min shaklihi azwajun hadha fawjun mukhtahimun ma aqul la marhaban bihim innahum saluna ti e lo soke lati 45 ni otuke bismillahirrahmanirrahim wa dhikru ibadana ibrahim wa ishaqo olorun soro wi pe eran ti awon eru mi to ti lo dana ibrahim wa ishaqo ati anabi ishaqo wa yaquba ati anabi yaquba eran ti won ulili aidi wal ansa wal abisa mon ni agbara ta fi sin lo mo sin mi tokan tokan tagbara tagbara mo je ore awon won wa ni mo ododo ni pe mi olorun inna afasinahum bi khalisatin dhikrati esa ta olorun ba sa won ni wi pe ni won o fi gba kan gba je ara won si de aye won ran ti ariki e ama ri pe ba ba lo aye fa a pada lo jabo lo lo olorun wa innahum indana la min al mustafain al akhaya itori ti won se asa won lesa aka won ke yan Isma'il wa al-yasa wa al-kif mabo wa kullun min al-akhyari alam tudako pele awon ni ninu awon eni olohun tawon na je ni re isma'il zulkifuli al-yasa agbogbo won na wa inna al-muttaqina la husna ma'ab ibudari si daada la se fa won ni tori ko won paya won paya wa ibudari si daada la se fun won ni wi pe bi won ba dodo wa idari pada bo wa sodo wa won yo je kini yo je sodo anma won ya mara ba won o bi mara ba won lo ni ti won ba dodo olohun alijanna ile kun re o sile ni bi o wi ni gba wole ma bo mutakina fiha yaduna fiha bi fakihatin kathiratin wa sharab bi ma be na alijanna won ma rogo ku won gbadun bo sele won ni won joko won ma pase pe ebe so bayi wa e tu pele wa e gbo mi bayi wa gbogbo eleyi a fi mara ba won tori pe won se kita fe kan se laye won se won gbege se aye pe won lanfani wa indahum qasiratu tarfi atrab ninu ta fi pade won ina ni omo laye ju ege obirin won ki wo oko loko bale won nikan ni won mo wo awon ta mo kan ga ninu obirin a gbe fun won ma lije na pe awo yin ni ninu ta fi mara ba won hada ma tu aduna liyo se fun ni ati pe ngba te yan ti pe ti wa ngba te wa le aye ma bo inna hala la rizquna man la nalahu min nafad awala sele ifun yin o si po lodo wa ko ni tan lahu min nafad hada wa inna litagina la sharta ma'at ma bo bi awon ti o sere la sharta ma'at ibudari si ti won ni da ni ki awon pe ma owo re ma wa ko sanfa ni lara ti won jahannama yasluna ha fa bi salimina jahannama ni won kule si ibi oja ni bi ta dari si hada falyabuku hamimun wa dassa nka ki nkan la fun won je nbe omi gbona boiling water boiling fluid ati awon nuwoje itodo ti deyan gbodo ribe le ko fi senu la fa won je a ni pa won le a ni se ma wo le ma ro la fa won to ra won no gba ye se re amara madana wo ore wa fa wa la fi gbodo se ma wo le ma ro la fun ramadan wa akharu min shaklihi azwad iwo to tu jo won je ko je ta da ko ni ila tu fun won ba ba ti e fe change e a ni bi do kan fun won ni azwad ehn ada
Ina te ina.
Part D.
bimbansen lo si e ma gbo atawa teyin olohun ko bo wa lasi ri ka ma be pe amen ola la ilaha illallah amen subhan rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillah.